ẹ jẹ́ àpàlọ́ o ẹ jẹ́ àpàlọ́ o ẹ̀yin èwe wa níbo lẹ wà bóyá ẹ súnmọ́ bí àlọ́ o àlọ́ mi àlọ́ o ọmọdé ilé àlọ́ ìjàpá ìjàpá tìrókò ọkọ yán níbo ẹ jẹ́ àpàlọ́ o ẹ jẹ́ àpàlọ́ o ẹ jẹ́ àpàlọ́ o. Àlọ́ ẹ̀yin èwe ẹ tún káàbọ̀ sí orí ètò Àlọ́ pẹ̀lú Ahondiwura. Inú mi dùn ayọ̀ mi kún láti tún ṣalábàápàdé wa lónìí lórí ètò Àlọ́ pẹ̀lú Ahondiwura. Lónìí àlọ́ ìjàpá náà ni a tún tẹ̀síwájú o. Ìjàpá, àgbẹ̀ àtàwọn ọmọ àgbẹ̀ òun náà ni a sọ lónìí. Ṣùgbọ́n ẹ má gbàgbé láti máa tẹ̀lé wa lójú òpó Ahondiwura Studios kẹ́ ẹ lè láǹfààní láti máa wo àwọn àlọ́ wa eléyìí tó ti kún fọ́fọ́ ń bẹ̀. Ẹ̀yin òbí wa ẹ gbìyànjú ẹ kó àwọn ọmọ wa ẹ kó wọn tira káàjọ máa fi ọgbọ́n tí àwa mú fi ṣe èwe káàjọ máa fi kọ́ wọn kí ìgbà èwe tiwọn náà kó lè dùn dáadáa bí ìgbà tiwa. Àlọ́ tá fẹ́ pa lónìí gẹ́gẹ́ bí mo ṣe sọ òun náà ni ìjàpá, àgbẹ̀ àtàwọn ọmọ àgbẹ̀. Ní ayé ìgbà kan ìjàpá àti àgbẹ̀ wọ́n jọ ń gbé nínú ìlú kan náà. Àgbẹ̀ yìí ó wá pinnu lọ́dún náà pé èrè òun lòun ó gbìn. Ǹjẹ́ àtẹ̀mọ́ tó ń jẹ èrè bí? Ẹ̀wà òun ló ń jẹ èrè. Èrè òun ni àgbẹ̀ yìí gbìn. Bẹ́ẹ̀ sì ni ó lọ gbìn sí ilẹ̀ ọlọ́ràá torí wípé ìyàn mú ní ìlú náà lásìkò ọ̀hún. Ṣùgbọ́n ilẹ̀ tí àgbẹ̀ yìí tó gbìn èrè yìí sí, Ọlọ́run bá a ṣáámi sí i. Elédùmarè ó bá a ṣáámi sí i tó fi jẹ́ wípé èrè yìí ó so ní jìgbìnìjìgbìnì. Tí ìjàpá bá ti ń kọjá níbi oko àgbẹ̀ yìí ìmọ̀ wò nígbà kí ló dé ṣé lè nìkan ẹ mọ̀ pé òun máa ń jowó èèyàn ni tí òun nìkan lọ́lọ́run dáyé fún ni tí òun nìkan lọ́lọ́run ṣẹlẹ̀ fún ni àbẹ́ ẹ̀rí nǹkan àbẹ́ ẹ̀rẹ́rẹ́ rẹ̀ ni àbẹ́ ẹ̀rí gbà àbẹ́ ẹ̀ráwo. Bẹ́ẹ̀ náà sì ni àgbẹ̀ yìí náà tẹpá mọ́ṣẹ́ ó jẹ́ kí èrè yìí kó so dáadáa. Ìgbà tó wá tó àsìkò tí àgbẹ̀ yìí bẹ̀rẹ̀ sí ní kó èrè yìí ẹ mọ̀ wọ́n ó lọ já tán bá já tán wọ́n ó sa yóò gbẹ tó bá ti gbẹ wọ́n á gún wọ́n á sì fẹ̀. Fún ìdí èyí àgbẹ̀ yìí ó ní ahéré kan ní abúlé tí ò jìnnà síbi tí ó ń gbé. Tó bá ti wá di bí ọwọ́ alẹ́ lásìkò òṣùpá òun àtàwọn ọmọ ẹ̀ àtaya rẹ̀ wọ́n ó lọ síbẹ̀ wọ́n ó wá lọ fẹ́ èrè yìí. Lára oúnjẹ tí ìjàpá sì fẹ́ràn jù òun ni àkàrà àti ẹ̀bẹ àwọn oúnjẹ ìjàpá nù. Ló wá wò wípé pẹ̀lú bí ìyàn ṣe mú yìí lọkùnrin ló sì ń kórè èrè rẹ̀ báyìí. Òun ò wọ́gbọ́n dá sí o ló bá lọ lo ọgbọ́n tá à ń wí yìí. Ìjàpá lọ sí ahéré yìí o ó lọ farapamọ́ síbì kan. Bó ṣe wá di ní alẹ́ tí àwọn ọmọ àgbẹ̀ tí wọ́n ń fẹ́ èrè ìjàpá ti farapamọ́ sínú gbósùrù kan tí ò jìnnà síbi tí àwọn ọmọ yìí ti ń fẹ́ èrè. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní fẹ́ èrè báyìí tí wọ́n ń fẹ́ tí wọ́n ń fẹ́ bí ìjàpá ṣe mú orin bọ́ ẹnu nu. Má fẹ́ fẹ̀rẹ̀ sí mi mọ́ má fẹ́ fẹ̀rẹ̀ sí mi mọ́ aṣọ fẹ̀rẹ̀ kí mo ró ẹ̀wù fẹ̀rẹ̀ kí mo wọ̀ ọmọdé yìí kò ní gbọ́ràn ọmọdé yìí kò gbọ́ràn dán má fẹ́ fẹ̀rẹ̀ sí mi mọ́ jọun pé kò ní gbọ́ràn àìfẹ́ fẹ̀rẹ̀ ọ̀gànjọ́ àìfẹ́ fẹ̀rẹ̀ ọ̀gànjọ́ má fẹ́ fẹ̀rẹ̀ sí mi mọ́ má fẹ́ fẹ̀rẹ̀ sí mi mọ́ má fẹ́ fẹ̀rẹ̀ sí mi mọ́. Bí àwọn ọmọ àti ìyàwó gbogbo wọ́n ṣe gbọ́ orin yìí báyìí gbogbo wọn kán lugbó ni olúkálùkù sádànù wọ́n gbé èrè sílẹ̀ kítíkítí kátákátá. Wọ́n sáré délé. Bàbá ọ̀rọ̀ inú igi ti yọ sí wa ìwín ti yọ sí wa kìnní kan ti yọ sí wa. Bàbá ní ọ̀rọ̀ kẹ̀ ìwín kẹ̀ níbo lẹ ti bá pàdé. Làwọn ọmọ bá kwálàyé náà bá ṣe fún bàbá wọn. Ìjàpá ń tiẹ̀ sì rèé bí wọ́n ti ṣe fọ́n dànù báyìí àtìláwí ó ti palẹ̀ gbogbo ẹ̀ mọ́ ó ti kó èrè ẹ mọ àpò ìdọ̀họ́
ó ti kó èrè síbẹ̀ ó ti gbé jù sẹ́yìn ti fi kọ́rùn ó ti lọ sílé. Ìgbà tó di àárọ̀ ọjọ́ kejì àgbẹ̀ dá eré kò bá èrè o. Àgbẹ̀ bá ní ó dáa tó bá di ní ọ̀la àjọ lọ ni mo tẹ̀ fẹ́ fojú mi mo fẹ́ fi kan ọ̀rọ̀ tó ń lé yín. Bákan náà lọmọ sórí o. Àgbẹ̀ tẹ̀lé àwọn ọmọ rẹ̀ ibi tí wọ́n ti ń fẹ́ èrè ìfù. Ìjàpá tún mórin bẹnu. Má fẹ́ fẹ̀rẹ̀ sí mi mọ́. Má fẹ́ fẹ̀rẹ̀ sí mi mọ́. Aṣọ fẹ̀rẹ̀ kí mo ró. Ẹ̀wù fẹ̀rẹ̀ kí mo wọ̀. Ọmọdé yìí kò ní gbọ́ràn. Ọmọdé yìí kò gbọ́ràn dán. Má fẹ́ fẹ̀rẹ̀ sí mi mọ́. Jọ̀ọ́ pé kò ní gbọ́ràn. Àìfẹ́ fẹ̀rẹ̀ ọ̀gànjọ́. Àìfẹ́ fẹ̀rẹ̀ ọ̀gànjọ́. Má fẹ́ fẹ̀rẹ̀ sí mi mọ́. Má fẹ́ fẹ̀rẹ̀ sí mi mọ́. Má fẹ́ fẹ̀rẹ̀ sí mi mọ́. Bàbá gan ló kọ́kọ́ sá dànù. Ilé lolúkálùkù ti pàdé. Ẹ̀rù wá bà bàbá yìí pé pẹ̀lú gbogbo wàhálà tí mo ṣe lórí èrè yìí kí ló wá dé tó yẹ pé gbà tó yẹ kí n máa jèrè oko mi nírú eléyìí wá ń ṣẹlẹ̀. Ìgbà tó di àárọ̀ ọjọ́ kejì àwọn ọmọ bàbá tún lọ sí ahéré wọ́n rí pọ́n tún ti kó èrè lọ wọ́n tún wá jíṣẹ́ fún bàbá. Ìgbà tí bàbá tó sinmi dáadáa tọkàn rẹ̀ balẹ̀ ló bá ní ohun tá a ṣe kù ó bá tọ̀ babaláwo lọ ó kẹ́jọ́ rò ó ṣàlàyé fún bàbá. Babaláwo ó ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣe òṣìṣẹ́ ọwọ́ ẹ̀ ó gbọ́ pẹ̀lẹ́ jẹ́lẹ̀ ó ṣe gbogbo ẹ̀. Ọgbọ́n wà tá a dá. Ó bá pàṣẹ fún àgbẹ̀ ó ní kó lọ dín àkàrà wá. Ó bá ti dín àkàrà wá àwọn ò gbé àkàrà àwọn ò gbé lọ sí ahéré. Wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n mú èrè wọ́n gbérè wá sílé wọ́n gún wọ́n fẹ́ wọ́n kó sómi wọ́n bò wọ́n dín àkàrà yìí àkàrà ń ta sánsán àkàrà elépo ni kéńgbé ẹ sì mọ̀ pé a máa dùn ẹ wá sí rí àlùbọ́sà sí fẹ́rẹ́fẹ́ kẹrẹ́ rodo sí i. Ni bàbá àbá ni ó dà ẹ wàá lọ mú àwọn igi ẹ mú igi kẹ́ ẹ gbẹ́ ẹnu ẹ̀ ṣóṣóṣóṣóṣó kẹ́ ẹ wá lọ sí ahéré hùn ibi tẹ́ ẹ ti máa ń fẹ́ èrè hùn kẹ́ ẹ gbẹ́ kòtò kan síbẹ̀ ẹ bá ti gbẹ́ kòtò síbẹ̀ ẹ wá mú igi hùn ẹ ti dí ẹ̀ bọlẹ̀ ṣé ẹ rí ibi tẹ́ ẹ gbẹ́ tẹ́nu ẹ ṣe ṣóńṣó òun ni kẹ́ ẹ kọ sókè kẹ́ ẹ wá mú ewé kẹ́ ẹ wá dàbò ilẹ̀ ibi tẹ́ ẹ gbẹ́ kòtò sí kẹ́ ẹ dàbò kẹ́ ẹ wá mọ́kàrà kẹ́ ẹ wá dà sórí ẹ̀ kẹ́ ẹ wá lọ sóko òun náà tẹ̀lé yín. Wọ́n ṣe bẹ́ẹ̀ àwọn ọmọ bàbá lọ sóko àti àgbẹ̀ àti babaláwo àwọn sápamọ́ sínú ahéré. Àwọn ọmọ àgbẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní fẹ́ èrè wọ́n ń fẹ́ èrè wọ́n ń fẹ́ èrè àtìláwí tún ti lọ sápamọ́ sínú igbó rẹ́ṣúrẹ́ṣú tó wà lẹ́bàá ahéré ló bá tún kọrin làwọn ọmọ bàbá bá sá. Ẹ mọ̀ jẹ́ ń parọ́ tàn yín o bàbá àti babaláwo tó wà nínú ahéré ẹ̀rù bà àwọn náà ṣùgbọ́n wọ́n ṣọ̀kan akin pé àníṣẹ́ àwọn ò mọ oníṣẹ́ láabi yìí lónìí. Ìjàpá òkùnkùn mọ̀ pé èèyàn kan farapamọ́ síbì kan tó ń ṣọ́ òun ó tún ti ń yọ́ àtìláwí tún ti ń yọ́ bọ̀ ó ti ń yọ́ bọ̀ ọwọ́ mi tún ti bà wọ́n lónìí wọ́n tún kéré lọlé dáadáa. Bó ṣe kó èrè tó kó sínú àpò tó tún jù ẹ̀yìn tó ní kóun máa lọ bó ṣe gbóòórùn àkàrà nu ẹ sì mọ̀ pọ́kàn jù àní olójú kòkòrò ní ìkéètò bó tún ṣe gbóòórùn àkàrà nu àkàrà ló ń rùn ajẹ́pàkàrà kan wà lágbègbè yìí. Bó ṣe lọ wá ní ohun tí òun wá lọ sí Sókótó ó bá lápò ṣòkòtò ṣó wà ní kó ni ló bá wọ pé ebi ńgbà tóun bá gbèrè lọ sílé náà àkàrà náà lòun òkùnkùn fi dín kóun tẹ̀ kọ́kọ́ jẹ ilé náà kóun yó kóun wá gbèrè kóun gbé lọlé fún ìyàwó àtàwọn ọmọ òun ó fi eléyìí òun ó fi ṣàgbà wọn. Ibi tí Ìjàpá tó ti ń rá lọ síbi ewé kó mú àkàrà àfi gbù inú kòtò ló já sí. Ẹ sì mọ̀ pé wọ́n ti gbé àwọn igi ẹlẹ́nu ṣóńṣó ó dàyà dé àwọn igi yìí níbi tó tún ti ń jà pìtìpìtìpìtì bó ní kóun jà lọ sẹ́gbẹ̀ẹ́ báyìí igi ní ìlú òtún gùn títí tí ẹ̀mí tó fi bọ́ lẹ́nu Ìjàpá. Bí Ìjàpá ṣe kú rèé o bó ṣe dágbére fáyé rèé o. Àti àgbẹ̀ àti babaláwo náà wá rí ojú olè pé àṣé Ìjàpá ló lè tí ń kọrin fẹrẹ lóru
táwọn rò pé ọ̀rọ̀ inú igi ni bí Ìjàpá ṣe kú nídìí olè tó ń jà léléyìí. Eléyìí sì ń kọ́ wa wípé ohun tá a bá ní ẹ jẹ́ kó máa tó wa, káwa náà ká tẹpá mọ́ṣẹ́, ká yé máa jowú. Ibi ìjowú òun ni ọgbọ́n àrékérekè tí máa ń wá tá a fi máa ṣe ìbínú ẹni. Ẹ jẹ́ ká rọra ṣe o. Mo lérò wípé a tún ti rí ẹ̀kọ́ kan kọ́ nínú àlọ́ wa ti tòní, Ìjàpá, àgbẹ̀ àtàwọn ọmọ àgbẹ̀. Ìjàpá ṣe bẹ́ẹ̀ ó kú o. Bó bá tiẹ̀ wá tọrọ èrè lọ́wọ́ àgbẹ̀ gan, ó ṣeé ṣe kágbẹ̀ ó fún un, tàbí kó tiẹ̀ wò wípé àgbẹ̀ jẹ́ mọ́ bọ́ ṣiṣẹ́ bí bá sì ń lọ ilé lálẹ́. Bó ṣe èrè kóńgò kan ni, bó ṣe kó bí owú kan, bó ṣe agolo kan, bó ṣe méjì, bó ṣe márùn-ún, èmi náà máa fi bọ́ àwọn mọ̀lẹ́bí mi. Ṣùgbọ́n títí ẹ̀kọ́ o, ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tí máa kóbá òun náà ni máa lò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló sì wà bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni kàkà kí wọ́n tẹpá mọ́ṣẹ́ bí wọ́n ṣe mú ẹnì kejì tí wọ́n ó fà wálẹ̀ tàbí tí wọ́n ó gba titọ́wọ́ ẹ̀ tán pátápátá, tí wọ́n ó sá lọ, tí wọ́n ó tún lọ mọ́ wá ẹlòmíì tí wọ́n ó tún gbà tọ́wọ́ ẹ̀, òun ni wọ́n máa ń bá ká. Ìdí àlọ́ mi gbangbalaka, ìdí àlọ́ mi gbangbalaka, bó bá ṣe pé rọ́ ni mo pa, kágogo ẹnu mi ó mọ̀ rò, àmọ́ bí wọn bá parọ́, kágogo ẹnu mi ó ró lẹ́ẹ̀mẹ́ta, kògó kògó kògó, ó yá o. N ò parọ́ o, ó dàbọ̀ o.